kò sí iná ládùúgbò, blackout every time la máa ní. èèyàn kan ló introduce mi pé inverter better ó máa jẹ́ ká máa ní iná 24 hours light ní. orúkọ mi ni Mrs. Oyewole, oníṣòwò ní mi Lagos Island. Although náà máa advice àwọn èèyàn wípé Koolenergies ni best wípé tó bá máa get solar wọn. ẹni tó dẹ̀ wá install ẹ̀ náà máa yẹn èèyàn dáadáa nítorí èmi tẹ̀ sí fẹ́ pè pa nǹkan tí o ti ń bá understand níbẹ̀ màá sáré pé hello mi understand kíní ẹsẹ̀kẹsẹ̀ ni màá yẹn máa dá mi lóhùn. aago kan òru ni mo pè pé mi mọ̀ nǹkan tó ṣe kíní yìí o ó ṣàbá mi sọ̀rọ̀ lóru mi expect níjọ́ yẹn mi expect pé ó gbé call ní time tí mo pè yẹn. epo ojoojúmọ́ ṣùgbọ́n látìgbà tá a ti ń lù ànáwó epo mọ́. Then save owó epo, stress pa ń lọ tò sílé epo, ó ń save 24 hours light dẹ̀ ló ń fún wa. Máa advice àwọn èèyàn forget ẹ̀ náà nítorí pé èmi gangan fúnra mi, èmi gan lè dúró lé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Látìgbà tá a ti switch sí solar báyìí, àtìgbà yẹn mo ti ń dúró lé.